Inemorimo yamo o inemorigbo yagbo o Owale sọdún Adimula sọdún odi o Inemorimo yamo o inemorigbo yagbo o Owale sọdún Adimula sọdún odi o odi o na fi o odi o na fi o ọba aláyélúwà Adélékè Adéfẹ́mi ọmọ Adégbìtẹ Adédoyin o ó pọ́dún kan lórí ìtẹ́ bàbá rẹ̀ ò wọ́ ṣe wọ́kú ètò wúlú. Orúkọ mi ni Aláyélúwà ọba Adélékè Adéfẹ́mi Adégbìtẹ Adédoyin kejì Ọwáalé Adimula ti ìlú Ìkàrẹ́. Wọ́n máa ń kí Ìkàrẹ́ pé ọmọ olókè méjì takọ tabo. Òkè méjì takọ tabo náà òun ni a wà yìí. Ọdún òkè méjì takọ tabo náà òun la ń ṣe gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa bí wọ́n ti ń ṣe látẹ̀yìnwá. Ọmọ òṣòro mi yan pàjá ọmọ òṣòro mẹ́pì kó pẹran o òṣòro kì í gbòlògì òkè líle o òdì o ọmọ nídà mìnìmìnì láàbò. Àfọwọ́kàn wo mi nílẹ̀ gbọ́gbọ̀n bẹ́ẹ̀ pàdúgbò dé ní ìdìṣàlẹ̀ ọ̀gbẹ́sẹ̀ mẹ́yìn ìjẹ̀pà o ọ̀gbẹ́sẹ̀ mẹ́yìn ìjẹ̀pà o ní dúdú olókè ní mo tètè yín ọ̀tọ̀ rẹ̀ ẹni bá ti mú méjì níní ìmọ̀ fọkànlélẹ̀ òfìṣẹ́ mẹ́yìn dáadé o ó mọ̀ orí ìjẹ̀bi ọ̀rọ̀ òṣìṣẹ́ mẹ́yìn dáadé o ó mọ̀ òrùn para ẹ̀bọ̀ wálé káwọ́ ẹ̀kú òkè. Omi yẹn òun náà ṣe ń pe òkè yìí wọ́n máa ń pè ní òkè ibà ìyẹn tó túmọ̀ sí òkè Ọwáalé wọ́n tún máa ń pè ní òkè Atan omi yẹn ni omi tí wọ́n ń pè ní omi tí a bù tí kò tán òun náà fi ń pè ní òkè Atan omi tẹ́ ẹ rí yẹn ìgbà ogun ìgbà tí àwọn kan tí wọ́n fẹ́ wá kó Ìkàrẹ́ lẹ́rú ìgbà ibi tí àwọn baba ńlá wa pẹ̀lú pómi wà ń bẹ̀ yẹn ibẹ̀ ni wọ́n sá wọ̀ tí gbogbo ará ìlú tí wọ́n sá wọ̀ Ọlọ́run ní jẹ́ ká rí ogun mọ́ omi yẹn nígbà ọ̀gbẹlẹ̀ ni o ní gbogbo ìgbà ni o kì í gbẹ. Ojúbà Ọlọ́run ọba o ojúbà gbogbo Ọwáalé yòókà jẹ o ojúbà Ọwáalé àgbà òde yóò tẹ Ìkàrẹ́ tó o Ọwáalé ọba Samuel Kọ́lápọ̀ Adédoyin ojúbà obìnrin ojúbà ọkùnrin ojúbà ọmọdé ojúbà àgbàlagbà o gbogbo àdúrà yà ṣe lè gbà lónìí ebè di ṣíṣe o. Wọ èyí omi nígbà ìṣòro ìwọ gba Ìkàrẹ́ là o. Adékàánú ní láti gbàdúrà gbogbo àdúrà yà ṣe lè gbà ebè ṣẹ o. Ọmọ òṣòro mi yan pàjá ọmọ òṣòro mẹ́pì kó pẹran o òṣòro kì í gbòlògì òkè lulẹ̀ o òdì o ọmọ nídà mìnìmìnì láàkó o. Àṣàkókò rìgbò rìgbò ó ṣèkìtì gẹ̀rẹ̀ kábíyèsí o Adélékè Adéfẹ́mi ó pọ́dún kan lórí tẹ́ bàbá rẹ̀ òdì o. Inemorimo yamo o inemorigbo yagbo o Owáalé sọdún Adimula sọdún odi o ṣẹ̀wẹ́ ṣẹ̀wẹ́ o ṣẹ̀wẹ́ lẹ́kẹ̀ ṣẹ̀wẹ́ o ṣẹ̀wẹ́ ṣẹ̀wẹ́ o ṣẹ̀wẹ́ lẹ́kẹ̀ ṣẹ̀wẹ́ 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 o. Orí òkè yìí bí ó ṣe máa ń rí ní ìgbà gbogbo ní tí Ọwáalé bá ti wá sí òkè yìí láti wá gba àdúrà tí ẹ bá wò ó tẹ bá wá bí lọ́la ẹ lè rí arúrú kankan ṣùgbọ́n bó ṣe máa ń rí nìyẹn bọ́lọ́hún ṣe ṣe nìyẹn nígbà ayé àwọn baba ńlá wa nígbà tógun bá ń jà tó bá wà lórí òkè yìí àwọn tó ń kógun ń bọ̀ wọn ò lè rí ẹnì kọ̀ọ̀kan lórí òkè yìí
òkè yìí gan wọ ò tiẹ̀ ní rí. Tẹ́ bá lọ ìsàlẹ̀ ń sìn tẹ́ lọ wò ẹ lè má rí wa bá a ṣe rí torí aruru tó wà ń bí òun dẹ̀ ló fi jẹ́ pé àdúrà òun gbà. Ẹnikẹ́ni tó bá gbàdúrà ń bí ní àyà ẹni tó bá gbàdúrà kò sí nǹkan tó béèrè lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run ò ní ṣe fún. Òun ló fi jẹ́ pé ẹ̀rí tí aruru wà sáìn pé àdúrà wa pé ó gbà nìyẹn, sáìn pé Ọlọ́run pé ó mọ̀ nípa ẹ̀, sáìn yẹn nìyẹn bó dẹ̀ ṣe ń rí láyé àtijọ́ náà nìyẹn. High Chief Ọmọtọ́ṣọ́ Lawrence Ọlálẹ́yẹ di Olúkọ̀rọ̀là of Ikare-Akoko. Pàtàkì ọdún tí à ń ṣe lọ́wọ́ yìí gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ wípé ìdálù ní ìṣèlú. Òkè tí a wà lórí ẹ̀ yìí tá à ń pè ní òkè méjì, ẹ̀yin náà rí pé méjì níbẹ̀ yẹn. A ní abo, orí abo ni omi wà, omi atán tí ń jẹ́ omi tí kì í tán. Akọ ló wà ní ibi tẹ́ ń wò yìí. Òkè yìí ibẹ̀ ni àwọn bàbá wa Ọwọ́alé àkọ́kọ́ tí à ń pè ní Ọwọ́alé àgbà òde àti àwọn tó tẹ̀lé wá láti Ilé Ifẹ̀. Ibi ni wọ́n kọ́kọ́ dúró sí tí wọ́n ń ṣètò gẹ́gẹ́ bí ìlú Ìkàrẹ́. Kò tí sí ẹnì kankan tó tẹ̀dó sí gbogbo agbègbè ju Ọwọ́alé lọ. Ọwọ́alé lọ kọ́kọ́ tẹ̀dó síbí. Nígbà tó wà ń bí ó pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ń bí. A dẹ̀ rí wípé gbogbo ìgbà tó wà ń bí òkè yìí ó gbè wọ́n, ogun ò kó wọn, wọ́n dẹ̀ dúró síbí títí kó tó di ìgbà ayé ọba Òrúkúṣùkù tó wá kó wa sọ̀kalẹ̀ sí Ọ̀kẹ̀tùn níbi táwọn pè ní Ọ̀kẹ̀tùn ní àdúgbò Òkègbè ń bí. A dẹ̀ rí pé òkè yìí oríṣiríṣi àǹfààní ló wà ń bẹ̀. Ibẹ̀ ni ẹni tó dá kérúbù àti séráfù sílẹ̀ Mósè Odúmọ̀ládé tó là ṣe. Ibi ló ti ń ṣàdúrà, omi atọ́ yìí ló dẹ̀ máa ń lò. Bóyá rí ọba mi dẹ́kú òye, bóyá rí Adimula of yẹn ó wà symbolic ní ìgbà àwọn bàbá wa tí nǹkan bá ti rújú tí wọ́n wá gbàdúrà ní ibí wọ́n máa wá pa àgbò yẹn, àgbò funfun. Òun ni a máa fi ń bẹ òkè yìí pé kí ó lè gbọ́ àdúrà wa. Wọ́n ní ká ṣe bó wọ́n ṣe ń ṣe kó lè rí bó ṣe ń rí. Àwọn bàbá ńlá wa wọ́n dẹ̀ ti ń ṣe, ó dẹ̀ ń jẹ́ fún wọn. Òun náà làwa fi wá sí òkè yìí pé ìwọ òkè yìí o, a wá láti wá ṣe ọdún ẹ, nǹkan tá a gbé wá òun ni eléyìí. Òkè yìí òun ni òkè ńlá tó wà lẹ́yìn Ìkàrẹ́, ó dẹ̀ ń dúró tì wá ní gbogbo ìgbà. Ọlọ́run dúró tì wá. Tẹ́ bá wò takọtabo ní ìkan la wà lórí ẹ̀ yìí, ìkejì nìyẹn òun náà ń pè ní àyíkú òkè, àyíkú ọ̀tá. Bóyá rí ọba mi dẹ́kú Ìkàrẹ́ pátá, bóyá rí Adimula of Ikare. Orúkọ mi ni Olóyè Modúpẹ́ Akérèlé tí mo jẹ́ yèyé àṣà ti ìlú Ikare-Akoko níbí. Ipa mi gẹ́gẹ́ bí yèyé àṣà nínú ìlú yìí ni pé ohun gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe ó jẹ́ ohun tó máa ń wú mi lórí, àti pé mo fẹ́ kí ohun gbogbo padà bọ̀ sípò bí ó ṣe yẹ kó rí, bí ó ṣe yẹ ká ṣe kó ba lè rí bí ó ti yẹ kó rí. ṣẹ̀wẹ́ ṣẹ̀wẹ́ o ṣẹ̀wẹ́ lẹ́kẹ̀ ṣẹ̀wẹ́ o ṣẹ̀wẹ́ ṣẹ̀wẹ́ o ṣẹ̀wẹ́ lẹ́kẹ̀ ṣẹ̀wẹ́ ṣẹ̀wẹ́ àṣẹmẹ̀ẹ́dùn o a kú oríire o ṣẹ̀wẹ́ ṣẹ̀wẹ́ àṣẹmẹ̀ẹ́dùn o a kú oríire o. Orúkọ mi ni Honorable Foyi Oseni ọlọ́mọ ọlọ́nà, mo jẹ́ chairman Ikare Cultural Heritage Committee. Eléyìí tá a ṣe lélẹ̀ tó kọjá láàrin wa la ti ṣe, ṣùgbọ́n eléyìí a fẹ́ kí gbogbo àgbáyé rí la ṣe pè yín. Ara yíyàtọ̀ ẹ̀ náà ni wíwá yín yìí gẹ́gẹ́ bí iṣẹ́ yín. Kábíyèsí wa Ògbómọ̀jà arúrú gbogbo òkè ṣe bẹ́ẹ̀ síbẹ̀, ọkùnrin takuntakun ni. Jogún bá bàbá ńlá ẹ̀ lélẹ́yìí, agbára tó dẹ̀ wà ní ọwọ́ àwọn bàbá ńlá ẹ̀ kò sí ọwọ́ alẹ́ tó bá tún jẹ agbára yẹn á tún gbé wọ̀ bí ẹ̀wù. Òdìó náà fi o, òdìó náà fi o, ọba aláyélúwà Adélékè Adéfẹ́mi ọmọ Adégbìtẹ́ Adédọ̀yìn o, ó pọ́dún kan lórí tẹ bàbá rẹ̀ ò wọ́ ṣe wọ́kú ètò wúlú. Ọmọ aláyé kẹlẹ́kẹlẹ́ bí ẹni láyọ̀ ọmọ ọmọgbọ́n ọ̀nù
ọmọ amọ́gbọ́n ọ̀nù jàbí àṣẹ o òdì o ẹkùn òkè o. Ọlákùsẹ̀yìn Mukaila gbogbo Oríyọmí tí gbogbo ayé mọ̀ tó jẹ́ àwọn ọ̀gá àwọn awakọ̀ nílùú Àkókò. Olókèméjì Tako Tabo táwọn yẹn máa gbọ́ ń gbòòrò òun la wá ṣe àdúrà sílé ni pé wàhálà àdámú ni wọ ìlú ìmọ̀ o gbogbo ètò ọlọ́run kó gbé wàhálà wọ ìlú Ọlọ́run bá wa tì wọ́n dànù o lágbára tọ́lọ́run Òkèméjì Tako Tabo lé ní tí a wá ṣe àdúrà àní dààmú bẹ́ẹ̀ o gbogbo ọmọ ìlú Ìkàrẹ́ àní dààmú o kábíyèsí ọwọ́ alẹ́ of Ikare-Land ẹ̀mí àgùn fún wa o. ọ̀nù kọ̀ṣọ́kọ ló mèyí o ọmọ amọ́gbọ́nú jàbí àṣẹ ọmọ amúgègé jàbí àríra o wọ́pù wọ́dún o mo bú wáyọ̀ o mo bú wáyọ̀ o mo bú wáyọ̀ o. iná mọ̀rì mọ̀ yàmọ̀ o iná mọ̀rì gbọ́ yàgbọ́ o ọwọ́ alẹ́ sọdún àdìmúlà sọdún òdì o. ọmọ òṣòro míyàn pàjá ọmọ òṣòro mẹ́pù ìpò pẹ̀ràn o òṣòro kì í gbòrògì òkè lulẹ̀ o òdì o ọmọ nídà mìnìmìnì láàkọ̀ o. àṣàkókò rìgbò rìgbò ó ṣèkìtì gẹ̀rẹ̀ kábíyèsí o Adélékè Adéfẹ́mi ó pọ́dún kan lórí tẹ bàbá rẹ̀ òdì o. iná mọ̀rì mọ̀ yàmọ̀ o iná mọ̀rì gbọ́ yàgbọ́ o ọwọ́ alẹ́ sọdún àdìmúlà sọdún òdì o. ṣẹ̀wẹ́ ṣẹ̀wẹ́ o ṣẹ̀wẹ́ lẹ́kẹ̀ ṣẹ̀wẹ́ o ṣẹ̀wẹ́ ṣẹ̀wẹ́ o ṣẹ̀wẹ́ lẹ́kẹ̀ ṣẹ̀wẹ́ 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 o ṣẹ̀wẹ́ lẹ́kẹ̀ ṣẹ̀wẹ́ o ṣẹ̀wẹ́ ṣẹ̀wẹ́ o ṣẹ̀wẹ́ lẹ́kẹ̀ ṣẹ̀wẹ́ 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 àṣẹ mẹ́ẹ̀ẹ́dún o a kú oríire o ṣẹ̀wẹ́ ṣẹ̀wẹ́ àṣẹ mẹ́ẹ̀ẹ́dún o a kú oríire o. mo yarí ọba mi dẹ́kun o mo yarí Adimula of mo yarí ọba mi dẹ́kun o kàrẹ́ pátá mo yarí Adimula of mo yarí ọba mi dẹ́kun o mo yarí Adimula of wọ́n kú oríire abúwọ̀yọ̀ wọ́n kú oríire abúwọ̀yọ̀ òdì o gbogbo Ìkàrẹ́ yarí o àdẹ́kù o gbogbo Ìkàrẹ́ yarí àdẹ́kù o mo yarí ọba